Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Samson Olamilekan, Sam Cliff, Okofunmilayo. Long life and prosperity. Kórí jẹ́ kó pẹ́ láyé o. Olamilekan Samson gbéra nílẹ̀ òdì ojúmọ́ ti mọ́. Sam Cliff ni mò ń ké sí o, gbéra nílẹ̀ òdì ojàre. Ìjí mo jí lóde tòmí. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi mo jókòó mi, fún mi láyọ̀ ló ta mí pẹ́pẹ́pẹ́. Fún mi láyọ̀ ló ta mí pẹ́pẹ́pẹ́ o, ó pé ojúlóge àmọ́ káàkéwì mọ́ ọ̀bọ̀ ní gbàgede. Òní ní ìṣọjọ́ bí olólùfẹ́ mi, adé orí mi ni, ìfẹ́ ayé mi ni, ayọ̀ ọkàn mi ní ìṣọjọ́ bí lóní Àlàmọ̀kẹ́ wá báńkì. Olamilekan okú ọdún o, Samson okú òye dúkórí jẹ́ òpẹ́. Sam Cliff tí ìṣọjọ́ bí lóní àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún wo, ọdún ọmọ, ọdún àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lé Elédùmarè. Ọkọ Fúnmiláyọ̀ ni mò ń ké sí òun. Olamilekan Samson mọ́ gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi. Torí Fúnmiláyọ̀ ló ní pé bí ológun ẹrú o. Fúnmiláyọ̀ ló ní pé bí ọlọ́gbọ́n ìwò fà. Oyin bá ń pọ̀ Olamilekan Samson bí elégbèje bí elégbèje àdáni. Sam Cliff tí ìṣọjọ́ bí lóní. Mo pé fún mi lóní kí n mọ̀ kí ọ lógúnlógún kí n mọ̀ kí ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó pé ìfẹ́ ayé mi ní ìṣọjọ́ bí lóní Àlàmọ̀kẹ́ báńkì. Ayọ̀ mi ni, ìdùnnú mi ni, ẹni ọkàn mi yàn ní ìṣọjọ́ bí lóní. Mo pé èmi ò mọ̀ bí olórí gbéyàn yóò ń bá èèyàn tèmi. Àmọ̀kẹ́ mi ò mọ̀ bí àfùwà gbẹ́gbẹ́yàn rí o ń bá èèyàn tèmi. Ibì kan náà la gbéyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ibì kan náà la gbéyàn rí o, ìpín ò papọ̀ ni. Torí Fúnmiláyọ̀ ló ní Olamilekan ayọ̀ ọkàn mi ni, ìfẹ́ ayé mi ni, Samson tí ìṣọjọ́ bí lóní. Ẹni obìnrin kò lọ́dọ̀ tí gbogbo wọn yọwọ́ ọṣẹ. Wọ́n pé bí òòjọ́ pẹ́ ni a sì jálè ẹni. Àgùntàṣọ́ọ̀lù ọkùnrin ni, arẹwà ọkùnrin tí ìṣọjọ́ bí lóní. Ṣé bí Ìdànrè níṣe láwọn màmá tó bí ọlọ́mọ gangan. Ìdànrè mójú ọba ooo, ọmọ àfìlà sójú ṣòge, ọmọ àfàdán ṣẹ̀bọ ni wọ́n kì í lè bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé ìyá tó bí ọlọ́mọ, ọmọ amúgbábùwó nìyí, ọmọ aláàdán funfun lórí òkè òkúta nílé bàbá tó bí ọlọ́mọ ń jẹ́. Ọmọ onígbò wà gbọ́n ọ̀gbẹ́ ni wọ́n kí àwọn màmá tó bí ọlọ́mọ gangan. Ọmọ olókè tí wọn yóò gùn lọ́jọ́ ọdún, ọmọ ẹlẹ́wù ìwọ̀yí, ọmọ ẹlẹ́wù ìdẹ, ọmọ ẹlẹ́wù ẹ̀tù kórìjẹ́ òpẹ́. Àṣeyí ṣàmọ́dún lọ́lé Elédùmarè ni. Mo pé Fúnmiláyọ̀ wá ní mọ́ bá òrèlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Samson mọ́ wá gbọ́ kíní ọ̀hún lẹ́nu èmi Àlàmọ̀kẹ́ adé. Mo ní Olamilekan Sam Cliff tí ìṣọjọ́ bí lóní jámọ́ òrèlé bàbá tó bí ọlọ́mọ gangan. Torí èyí mo rí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n pé ìrẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Ṣé kí n mọ̀ lọ́bẹ̀ ẹ̀hún ni? Àní ṣé mọ̀ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan, torí mo mọ bí wọ́n ti ń kì wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré níyan ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ni wọ́n kì í nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Samson mọ́ gbọ́ o máa gbọ́ o, òkèké aṣọ bàbá yín lóde ìgbàjọ. Ẹ̀gọ́dọ̀ tí ẹ̀mí ni láṣọ ẹ̀yìn Ìjẹ̀ṣà. Èyíkéyìí ẹ bá rí lọ́jà kó ra wá fún mi kí ìgbóhùn jókòó níwájú ọba. Ẹnìkan yóò dólóyè mọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Olóyè ni bàbá tó bí mi. Ẹ dákun ẹ mọ̀ ọjọ́ olóyè ojó nílé àwọn bàbá tó bí yín gangan ni. Mo pé lẹ́kùtẹ́ yìnyín níbo òkun. Àkàrà gbùdùgbẹ̀ lóhùn yìí níjẹ̀ṣà. Ìpẹ́kẹ́rẹ́ àdùdù tán lóhùn yìí ní mo dákọ́lá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ń jẹ́.
wọn lè kàgbà òjẹ̀ṣà káàmọ́ kòbí tó gbó káká nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. àṣírí ṣàmọ́dún ọmọ òjẹ̀ṣà tí ń ṣọjọ́ òbí lò ní kóríjó gbó kóríjó pẹ́ ìgbà ọdún láyé ọdún kan ni. mo ní wàá gbọ́ bí olúgbogbo tí ń gbó wàá gbọ́ bí olúgbogbo tí ń gbó wàá fọwọ́ pa wàá fèrèdí ìjòbí lọ́lé Elédùmarè. gbogbo ohun tó bá dáwọ́lé ìrere ni ó mọ̀ yọrí sí kò ní ṣàṣetì lágbára Elédùmarè. fún mi láyọ̀ lónìí mọ́ kí ọlógúnlógún àyà rẹ lónìí mọ́ kí ọlọ́gbọ̀nlọ́gbọ̀n. ó pẹ́ àṣírí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún re ọdún ìdùnnú ló mọ̀ bá wọn ṣe.